Èjìrẹ́ òyìnlá àkìyọ̀ èrè ló bá ọmọ. Èjìrẹ́ òyìnlá àkìyọ̀ ẹ̀gàn gbórígìrè kérékété. Ọ̀kan ń bá bí òjì ló wọlé tán mi wá. Wíníwíní lójú orogún ìdíwọ̀n lójú ìyá rẹ̀ tó bí lọ́mọ. Àfíjú ọmọ tí gbọ́dọ̀ balẹ̀ bá fọ́ àfíjú ọmọ tí gbà fúnlẹ̀ yẹyẹ tó bí lọ́mọ. Èjìrẹ́ délé kú fọ́fọ́ o. Òṣòdù kì í bèjìrẹ́ o. Ó nínú rẹ̀ níbi ẹ̀dùn. Bùnmi kí n bá rere o, kí mi kí n padà lẹ́yìn rẹ̀ èrè lọ́ba ọmọ. Ó yá jẹ́jọ́ pẹ̀sàrí lọ́hùn bàbá tó bí yín lọ́mọ gangan. Ṣèbẹ́ yín lọ́mọ bá dán fèsì ọgbọ́n nílé Olùyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò gẹ̀rí lójú ogun. Ìlú Ìbíkúnlé alágbọ̀lá jaya ìlú Àjàyè gbórí ẹ̀fọ́ ṣe bìlàbìlà. Ẹ̀yin lọ́mọ àjọrò sùn o ẹ̀yin lọ́mọ àjọrò sùn ọmọ àjẹgbẹ́ fi karamu fọ́rí mu. Ìbàdàn ẹ bèrè o ẹ bèrè kí ẹ tó wà o bèrè kí ó tó wà o níbi olè gbé jayé olóhùn. Ẹ̀yin lọ́mọ ọlọ́gbọ́dọ̀ nílé àrólù o ọmọ ẹgbọ́n sásásá ogun mama sá ọmọ agbóyàyà ogun mama yà ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà o ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà o ohun gbogbo ní múlẹ̀ ìhùn mi ìjàgbó náà nínú ìwà yín sùn mí lọ. Arólówó happy birthday to you o ọmọ Ìbàdàn lè ṣe ọkọ kórìdí òpẹ́ láyé kí ó gbọ́ bí olúgbógbó tìrìgbò kí ó gbọ́ bí olúgbógbó tìrìgbò.